Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Elaboru, elaboyi, alleluya. Ibe mo ina ni o Dr. Modu Agba. Mo ki eyin eniyan emi omo Odu Agba. Eledumare oba ko ni fi oko kan wa sile. Mojuba koda, mojuba seda, mojuba lowo Eledumare oba to ni kokoro aye lowo. Mojuba olubikin eyi to ko jawe mojuba lowo san ibikin eyi to ko wagun mojuba ba to bi mi lomo ara mi osu olale mo si jibe eyin aworo sasa eyi te ko jawe kin to jawe te ko wagun kin to gba to wagbo mojuba yin o eyin te ko mi lewo ti mo fi dewe mo eyin te ko mi ni se ti mo fi eyin te ko mi ma se jeun ti mo fi mo wowe nitori e ba mo wowe abagba jeun eyin eniyan mi ise wo mo ba yin mu wa ni oni oba yin mu ise kan ti a pe ni Eyonu Connection Eyonu ki mo pe Eyonu Connection ba se mo wi pe won ni wi pe eda ti o ba mo bi ti egbe ti nla laye dandan ni iru eni bi asariku ni wallahi mo lagbaja se make e ona wo lagbaja nto ti fi nda fun elemiran mo lagbaja abi o se be elemiran eyan kan sare ku ni bi bayo ba mo bi ti eyan ti ba mo bi te gbe ti nla asare ku eyan nu collection ti o fe fun kale yi ise yi mo ni alubarika gan o ise ijohun ise to da ni o ni ewo iwe ta nwo yi e ri pe iwe ijohun ni iye se iwe isin e ri iwe ijohun iwe awon akosile baba wa ni iwe ijohun ni ke se iwe isin rara iwe ijohun ni fine da ni ti en te to jagbalagbe ti da iru iwe yi mo ibi mo ti fa mu ise wa ni owuro yi ise to ba si wa nbi 100% confirm ni kò ṣe yọ kúrò kò ṣe kíní iṣẹ́ tó dájú dáadáa ni ẹyin ènìyàn tẹ́bà yẹn ṣe ń darapọ̀ mọ́ YouTube channel mi Dr. Modu Agba ẹ subscribe ẹ like ẹ ṣe ààrẹ fáwọn ènìyàn ẹ jẹ́ ní kárìn kápọ̀ iye ló ń yẹ ni ẹ ṣe ààrẹ fáwọn ènìyàn gan ẹ ṣe ààrẹ fáwọn ènìyàn tán pọ̀ gan kí o gbo wa ká lè jọ soyore papọ̀ nítorí pé oríire kò sí fẹ́ nìkan àjọmọ́ṣe ni lágbọ́n ọlọ́run bá gbogbo wa láòṣù oríire ẹyẹ ènìyàn mi iṣẹ́ yìí ó jẹ́ iṣẹ́ oríṣi méjì Eyonu Connection faramọ́ra connection jẹ́ iṣẹ́ kan nítorí pé connection yálà ó ń ṣiṣẹ́ kan iṣẹ́ yìí ó wá fẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ ọ́ lórí ẹ̀ tó jẹ́ wípé yóò mọ connect àwọn èèyàn ńláńláńlá àwọn èèyàn olówó ńláńláńlá àwọn èèyàn jankanjankan iṣẹ́ yà mọ connect yẹn mọ mo ti báwọn èèyàn mo ti ṣe fún yàn rí dáadáa iṣẹ́ yà mọ yóò connect yẹn mọ àwọn èèyàn ńláńláńlá owó olówó wọn á gbé fún yàn àwọ́dù aláwọ́dù wọn á gbé fún yàn tó jẹ́ wípé nǹkan tí ò tọ́ sí yàn iṣẹ́ tí ò tọ́ sí yàn wọn á gbé fún yàn tẹ́yìn mẹ́ta tẹ́ bá jọ lọ sọ̀mí ti bú yánì ṣe fẹ́ gba iṣẹ́ kan àwọn anìkẹ́ sọ̀mí ti ìmọ̀kíná ń porúkọ ẹ̀ ná pẹ́kẹ́sọ̀ mi ti kọ́ àìfì tọ́wánikẹ́sọ̀ mi tiẹ̀ tọ́jọ́ wẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta ọlọ́ bá ń gbẹ ìwọ ni wọ́n gbẹ fún kórè àkójẹ́ pé ń tọ́ ọkọ̀ kalẹ̀ kó tẹ̀sán tọ́ ọkọ̀ kalẹ̀ níbi iṣẹ́ náà kó yẹ kó tún wọ́n ju di ti àwọn ìyókù ẹ̀ lọ iṣẹ́ yẹn tí wọ́n fi lọ mú àwọn èyí tó lò ìwọ wọn ó tún mú iṣẹ́ connection ni iṣẹ́ tó dájú ni ẹ̀yin èèyàn bá mi mú bẹ̀rọ̀ kalẹ̀ oríṣi méjì ni àwọn tó túmọ̀ sí wípé méjì ni bó ṣe kọ́ síbẹ̀ méjì ni wọ́n mọ̀ wẹ ọṣẹ rẹ̀ a sì mọ̀ fi ẹ̀bùrẹ̀ a ó fi mọ̀ fi ọtí lò tàbí ká máa fi fọ́ ẹ̀kọ́ mu báwo ni alákọ̀ọ́kọ́ section a ẹ bá mi lọ ra orí òwìwí kan orí òkété kan orí olóńgbò kan ẹ jẹ́ ká jó papọ̀ mọ́ odidi atari kan tábà jó ẹ jẹ́ ká pò mọ́ ọṣẹ tábà pò mọ́ ọṣẹ jẹ́ ká fi lọ́ fi ń dà èyí kejì tó bá wù wá bóyá bíntù ni o bóyá dandu wàhálà ni o bóyá six flower ni o àti báńbáń ló gbútù tó bá ṣàti wù wá ẹ jẹ́ ká lò ó ẹ jẹ́ ká fi pọ̀ ọṣẹ yìí ẹ jẹ́ ká kó sínú ìkẹ́ funfun kan ẹ jẹ́ ká gbé iṣẹ́ gbẹ kan ìkejì sẹ́kṣán bí ẹ bá mi wo orí òfàfà kan ewé sáwúrẹ́ pèpè òjọ́ tó ní tanná lórí náà èso ewúrẹ́ ń jẹjẹ púpọ̀ orí olóńgbò tó nírun kan ewé ajé sẹfunsẹfun níwọ̀nba
ewo la ni won ba e je ka jumo yidi atari kan e je ka da sinu adua to mejeji o bara won sise papo ni eni ba to ba sa ro pe gboro sele keji nitori pe egbodo lo meyeji papo nigba kan na ni bawo ni se ni e se ma lo ise yi e gbe se ye kale oko gbe kale fun ojo meta o ti wa nle ran ti o fi baro dada e ajo keta won so wi pe a o mu ose yi a o royoro funfun mo idi lo si ilewe a o fi ose yi a o fi we a o fi we ta ba ti fi we tan ke te ba tin wonu le yin e mu ebu to wa ninu kini e a mu e da si atelewo yin e wure si dada be si fe eno ni la fin ko meje e fe no ara yin wi to ba wi te ba fe e ba fe ni ra yin e ba se pe le ra yin e ba so rere si ra yin eno ara yin na le fi ko te ba fe be se fe ko wole si bi se te fe gba be se fe ko je e da si e o da se nu e mu oti to ba wu yin le lori tabi ke da sowo ke wure si ke da sinu eko kan yo foko mu e ti o ba rorun fun yin inu mejeji e omo yin na ni o doctor mo odu agba e ledumare obo ni pada leyin wa o ya ma je fun wa o mo kan yin niyan o digba na